èyí ni bọ́wọ́ ṣe tẹ àwọn afurasí olè tó ń jí mọ́tò nìbàdàn. ọ̀nà ìyanu gbáà lọ́wọ́ gbà tẹ àwọn afurasí olè mẹ́ta tí wọ́n máa ń jí mọ́tò onímọ́tò gbé nígboro ìbàdàn àtàgbègbè ẹ̀ kí wọ́n tó dèrò àtìmọ́lé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀yọ́ báyìí. aláròyé gbọ́ pé ọwọ́ tẹ àwọn afurasí olè yìí lẹ́yìn tí wọ́n jí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ toyota kan gbé níbi tí olówó ẹ̀ máa ń wà á gúnlẹ̀ sí nítòsí ilé ẹ̀ ládùúgbò arólà nìbàdàn. nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórúkọ cp adébọ̀wálé williams tí í ṣe ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀yọ́, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà sp adéwálé ọ̀ṣífẹ̀sọ ṣàlàyé bọ́wọ́ ṣe tẹ àwọn afurasí olè mẹ́tẹ̀ẹ̀ta náà lásìkò tó ń ṣàfihàn wọn fáwọn oníròyìn lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀yọ́. gẹ́gẹ́ bó ṣe ròyìn ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó ní nǹkan bíi aago 5 ìdájí ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2023 yìí làwọn afurasí olè yìí lọ jí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ toyota corolla kan gbé níbi tí olówó ẹ̀ páàkì ẹ̀ sí lópòpónà arólà lágbègbè apẹtẹ nìbàdàn. lmd 237aa ní nọ́mbà ìsàmì mọ́tò onímọ́tò tí wọ́n jí gbé yẹn. bí wọ́n ṣe ṣíná fún mọ́tò yẹn láti máa gbé e lọ lẹ́ni tó ní rí wọn lọ́ọ̀kan. ọlọ́run wá bá ṣe ó rí ọkọ̀ tasí micra kan tó ń kọjá lọ lásìkò yẹn. awakọ̀ yìí ló bẹ̀ láti bá a lé àwọn tó jí mọ́tò rẹ̀ gbé lọ. ládùúgbò ajíbọ́dẹ nìbàdàn ni wọ́n ti lé ọkọ̀ yẹn bá. níbẹ̀ sì ni wọ́n ti mú àwọn afurasí olè yẹn tó ń jẹ́ sunday àkódù kó tó di pé wọ́n rí àwọn méjì yòókù mú tí wọ́n sì fà wọ́n lé àwọn ọlọ́pàá lọ́wọ́ ní tẹ̀sán wọn tó wà lápẹtẹ nìbàdàn. bàbá ẹni ọdún 53 53 tó ń jẹ́ sunday àkódù ni wọ́n pè lọ́gàá àwọn ọ̀bàyéjẹ́ èèyàn yìí. orúkọ àwọn méjì yòókù ni dáramọ́lá adégbóyèga ẹni 50 ọdún 50 àti ọkùnrin ẹni ọdún 36 kan 36 tó ń jẹ́ kọ́láwọlé babátúndé. àkànṣe kọ́kọ́rọ́ tí wọ́n máa fi ń ṣílẹ̀kùn mọ́tò onímọ́tò 13 ni wọ́n ká mọ́ àwọn èèyàn yìí lọ́wọ́. sunday tí í ṣe ọ̀gá wọn ti jẹ́wọ́ fáwọn agbófinró pé mọ́tò onímọ́tò jíjí níṣẹ́ tí òun àtàwọn ẹkẹgbẹ́ òun yàn láàyò. ó sì ti ṣe díẹ̀ tí wọ́n ti ń ṣe kinní náà tí wọ́n sì mú un jẹ kó tó di pé ọwọ́ pálábá wọn ségi lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún. ìwádìí sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ àwọn afurasí olè yìí gẹ́gẹ́ bí sp òṣífẹ̀sọ ṣe fìdí ẹ̀ múlẹ̀. ọ̀làwálé àjàó ló ṣàkójọ ọ̀rọ̀ yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn aláròye online. faith adébọlá ló kà á sétí ìgbọ́ yín.